Eni iroyin agbaye to ndese ti gbo yin lati koni Al-IyamoyeTv and radio. Abeokuta lati iroyin latenu Oladoke, Adeolu. Ki e to gbo iroyin na lekun rere, e gbo awon koko inu re. Agbo osise yo gunle iwode loni, leyin ti ipade ti won se pelu awon asoju ijoba se fori sopon. Ile igbimo asofin ni ipinle Ogun yo sayewo fun awon ti yo je alamojuto loni laka royin oko CBN pase fun awon ile ifowopamọ pe ki won dekun lati ma ja awon owo onibara pelu ase ti won ti pasaju laka royin ile okere orilede Iran kede isimi ọlọjọ meji latari oru to mile moko nile naa. Laka royin are daraya Eko Chelsea buwọ lu iwe adehun pẹlu ọmọ ọdun mọkandinlogun iyẹn Ugochukwu laipẹ laijina a o ma mu ẹkunrẹrẹ royin wa si ti gbọ wa. Wàyí o ìròyìn náà rè é lẹkunrẹrẹ. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó fi mú àwọn ẹgbẹ́ olókoòwò nílẹ̀ Nàìjíríà ni wọn yóò gùn lé ìwọ́de ẹlẹ́kùnún jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lónìí látàrí bí epo bẹtiró ṣe gbó lórí àti àwọn ohun mìíràn nínú àtẹ̀jáde láti ọwọ́ NLC ní alẹ́ àná. Léyìí tí ààrẹ NLC fi léde ìjẹ́jú àjẹrò, ó fojú burúkú wa àhesọ ọ̀rọ̀ kan pé àwọn ti mójú kúrò nínú ìwọ́de ẹlẹ́kùnún ọ̀hún alẹ́ àná ni aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ náà ṣèpàdé pẹ̀lú àwọn aṣojú ìjọba, ṣùgbọ́n àjà ẹrù jẹ́ kó di mọ̀ pé ìpàdé náà kò wá yanjú sí àwọn ohun tí ẹgbẹ́ náà ń béèrè fún. Olùdámọ̀ràn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo ìyẹn Ajuri Ngalele ti jẹ́ kó di mímọ̀ pé ètò ìṣàkóso yóò fàyè gba àwọn oníròyìn nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé ètò ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu yóò ṣe ètò ìṣèjọba gbagbada ṣáàtà léyìí tí kò ní farasin fún àwọn aráàlú àti pé yóò tún mú àwọn tó bá wà nípò láti jíṣìí iṣẹ́ wọn fún àwọn èèyàn ìlú. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé ètò ìṣèjọba tó wà lórí àpèrè báyìí kò ní fààyè gba ìdúnkokò mọ́ àwọn oníròyìn tàbí láti dáwọ́ bo bí nǹkan ṣe lọ nínú ètò ìṣèjọba. Lánàá, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà tó ń tẹ̀síwájú ní ṣíṣe àyẹ̀wò àwọn mẹ́sàn-án nínú àwọn èèyàn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí wọn gẹ́gẹ́ bí alákòóso. Lọ́jọ́ ajé ni ilé ìgbìmọ̀ bẹ̀rẹ̀ àyẹ̀wò níbi wọ́n ṣe ṣàyẹ̀wò fún àwọn èèyàn 14 nínú àwọn 28 lára àwọn tí wọ́n ṣe àyẹ̀wò fún lánàá ní David Umahi, Nasir El-Rufai, Wale Edun, Wahid Adedabu, Eperipe Epo, Stella Okotete àti Anasu Musawa, pẹ̀lú ọ̀rọ̀ pé àwọn èèyàn 5 tó kù ni wọn yóò ṣe àyẹ̀wò wọn lónìí. Ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ètò ìpààrẹ̀ ti fi ìdájọ́ sí ìpamọ́ náà léyìí tí ọmọ òyì sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP Atiku Abubakar àti Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú Labour Party LP nínú ìpẹ̀jọ́ tí wọ́n pè ìgbìmọ̀ ẹlẹ́ni 5 léyìí tí olùdájọ́ Haruna Samani níwájú rẹ̀. Ó sì fi àdàgbà ìdájọ́ náà rọ̀ sí ọjọ́ tí wọn yóò kéde rẹ̀ sáwọn tí ọ̀rọ̀ kàn lẹ́yìn tí gbogbo wọn ti fẹnukò lé lórí ní àná. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ náà àti Peter Obi léyìí tí wọ́n farahàn níwájú ìgbìmọ̀ náà rọ̀ wọ́n pé kí wọ́n ṣe ohun gbogbo bó ṣe yẹ kó lọ ní ìbámu pẹ̀lú òfin kì í ṣe láti máa ṣe ohun awúrúju tó lè lọ ìdájọ́ òdodo àti òtítọ́ lọ́rùn. Àtíkù àti Òbí ló ti ń bèrè fún pé kí wọ́n wọ́gi lé bí wọ́n ṣe kéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìbò ààrẹ lọ́jọ́ 15 oṣù kejì ọdún yìí, ṣùgbọ́n àwọn tí wọ́n pè lẹ́jọ́ léyìí tí í
ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC àti àjọ elétò ìdìbò nílẹ̀ Nàìjíríà alẹ́kọ̀ọ́ ìgbìmọ̀ náà pé kí wọ́n wọ́gi lé ìpẹ̀jọ́ ọ̀hún. Gíwọ̀hún ọ̀gá àgbà níléeṣẹ́ ológun ojú omi ìyẹn Emmanuel Ugala ti jẹ́ kó ní mọ̀ pé iléeṣẹ́ tòun yóò gbójú àágan sí iṣẹ́ àwọn ọmọ ìṣùgbọ́n ìwà ọ̀daràn léyìí tí wọ́n ṣe láwọn ojútọ̀ omi nílẹ̀ Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lánàá lákòókò ìrìn àjò mọ̀mímọ̀ ọ̀ sáwọn iléeṣẹ́ ológun ojú omi lẹ́kùn ìlà oòrùn nílẹ̀ Nàìjíríà, Ugala ṣèlérí ìgbésí ayé ìrọ̀rùn fún àwọn òṣìṣẹ́ rẹ̀ tó fi mọ́ ìgbéga lẹ́nu iṣẹ́ wọn ní kíákíá. Nígbà tó ń sọ pé ètò ààbò kìí ṣe tẹnìkan, Ugala rọ àwọn tí ọ̀rọ̀ kàn tó fi mọ́ àwọn aráàlú láti pamọ̀pọ̀ ní pípèsè ètò ààbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abiodun ti forúkọ àwọn mẹ́jọ ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin léyìí tí yóò lò wọ́n gẹ́gẹ́ bí àwọn alámòójútó. Agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Ọlákúnlé Olúọmọ ló ṣàṣojú ọ̀rọ̀ yìí lákòókò ìpàdé tó wáyé ní àná nílé ìgbìmọ̀ ọ̀hún. Olúọmọ dárúkọ àwọn tí gómìnà fi ránṣẹ́, àwọn náà ni oníṣègùn ìbótómi kúkà Dàpọ̀ Òkúbáríjọ Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbàbùkú onímọ̀ ẹ̀rọ Adé Adésọyà Ganiu Abzaz Jamiu Ọmọniyì Olúwaṣínà Ògúnpadé àti Ọláolú Ọlábìntán. Orúkọ àwọn èèyàn náà ni wọ́n jẹ́ àwọn alámòójútó nínú ètò ìṣàkóso àkọ́kọ́ léyìí tó yàn wọ́n gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì lẹ́yìn tí wọ́n búra fún ní ẹ̀ẹ̀kejì. Agbẹnusọ nílé ìgbìmọ̀ sọ fún àwọn èèyàn náà pé kí wọ́n farahàn níwájú ilé ìgbìmọ̀ lónìí ní aago 12 ọ̀sán. Àjọ tó ń mójútó iṣẹ́ ìwádìí nípa ohun tó ṣẹlẹ̀ àti ohun tó jọ mọ́ ètò ààbò nílẹ̀ Nàìjíríà ti gùnlé iṣẹ́ ìwádìí láti mọ ohun tó ṣokùnfà bí ọkọ̀ òfurufú helikópítà kan ṣe jálulẹ̀ ní agbègbè Ìkẹjà nígboro Èkó. Ọkọ̀ òfurufú náà ni wọ́n dánwò láti mọ bí ó ṣe ń ṣiṣẹ́ sí kó tó di pé ó jálulẹ̀ ní àdúgbò Ọgbàkran nílùú Ìkẹjà. Gómìnà Babájídé Sanwó-Olu léyìí tó ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, ó gbóríyìn fún àwọn tó dóòlà àwọn èèyàn tó wà nínú ọkọ̀ náà tó fi mú àwọn olùgbé lágbègbè náà tí wọ́n kópa nínú ìdóòlà ẹ̀mí àwọn èèyàn yìí. Àwọn méjì tó wà nínú ọkọ̀ tó jálulẹ̀ náà ni wọ́n ti wà ní ilé-ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Àjọ tó rí sí ìbáṣepọ̀ ìkànsí àwọn aráàlú lórílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni yóò máa fi àmì ẹ̀yẹ dáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó làmìlaka lọ́lá nínú ìpàdé àpérò wọn fún tọdún yìí níbi yóò ti wáyé lọ́jọ́bọ̀ láyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ alága àjọ náà ní ìpínlẹ̀ Ògùn ìyẹn Olúwaṣẹ́gun Gbóyè àti akọ̀wé ẹgbẹ́ náà ìyẹn Kúnlé Ọláyẹni, ó fìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abiodun ni yóò jẹ́ alága àlejò pàtàkì nínú ìpàdé ọ̀hún. Ètò ayẹyẹ náà yóò wáyé ní gbọ̀ngàn sinimá ní ibùdó àṣẹ̀hún ìṣẹ̀mbáyé ní Kútọ̀ nílùú Abẹ́òkúta. Àwọn èèyàn tí wọn yóò máa fi àmì ẹ̀yẹ dáradá náà ni ẹni tó jẹ́ igbákejì gómìnà tẹ́lẹ̀ nílé ìfowópamọ́ àpapọ̀ nílẹ̀ Nàìjíríà yan Ọ̀gbẹ́ni Túndé Lẹ́mọ aláwòjútó lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ondo tó tún jẹ́ olùdámọ̀ràn fún gómìnà Abiodun Ọ̀gbẹ́ni Káyọ̀dé Akínmádé alága tẹ́lẹ̀ rí fún ìgbìmọ̀ àjọ adójútòfò arábìnrin Ronke Sokefun àti Ọ̀túnba Wọlé Ògúnbáyọ̀. Ìròyìn àgbáyé ló ṣì ń dé ṣe tí ìgbọ̀nyín láti ìkànnì Al-IyamoyeTv rédíò nílùú Abẹ́òkúta bí a bá padà dé. Ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn aré ìdárayá làwọn máa kà sí tí ìgbọ̀ wà. Lẹ́ka ìròyìn okòwò, ilé ìfowópamọ́ àgbà nílẹ̀ Nàìjíríà Central Bank of Nigeria CBN ti yọ àwọn ilé ìfowópamọ́ alábàádé ohun kérejekéreje kúrò nínú sísan owó fún owó gbígbà léyìí tó ju owó tí ó yẹ kí wọ́n gbà lẹ́ẹ̀kan náà lọ. Èyí
ọ̀rọ̀ Musa Jimọ̀ tó jẹ́ aláwòjútó lẹ́ka owó sísan ní àná ní oṣù kìíní ọdún yìí ní CBN fi àṣẹ léde ní sísan ìdá mẹ́ta sí márùn-ún àwọn owó táwọn oníbàárà tó fi mú àwọn lájọ yóò máa gbà láwọn ilé ìfowópamọ́ pẹ̀lú gbèdéke tí wọ́n gbé di ìṣáájú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè. Lánàá, orílẹ̀-èdè Iran ti kéde ìsinmi ọlọ́jọ́ méjì níbi ooru tó milémoko ṣe gbilẹ̀ nílẹ̀ ọ̀hún. Agbẹnusọ ìjọba ìyẹn Ali Badori Jọ́rọ́mì jẹ́ kó di mímọ̀ pé ìpinnu ìjọba láti ti àwọn ilé-iṣẹ́ ọba, àwọn ilé-ìfowópamọ́ àti àwọn ilé-ẹ̀kọ́pa ní òní ọjọ́rú àti ọjọ́bọ̀ ní bí ilé-iṣẹ́ elétò ìlera nílẹ̀ náà ṣe kìlọ̀ pé ó ṣe é ṣe kí ooru náà túbọ̀ gbilẹ̀ sí pẹ̀lú ìṣọwọ́ bí ooru náà ṣe ń gbilẹ̀ sí lórílẹ̀-èdè ọ̀hún. Lọ́jọ́ mélòó díẹ̀ sẹ́yìn àwọn ìlú nílẹ̀ Iran ni wọ́n ti ní èrè ìṣọwọ́lò ooru náà ni ó sì ti dé ìdá ogójì tí ooru náà tún fi mú sí báyìí. Ní agbọ̀n eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ti kọwọ́pọ̀ ìwé àdéhùn pẹ̀lú ọmọ ọdún mọ́kàndínlógún tó jẹ́ agbárin gbùngbùn ìyẹn Leslie Ugochukwu léyìí tó wá láti Faransé Reynolds fún àdéhùn ọdún méje. Ààrẹ tí kò tí ì pọmọ ogún ọdún ló darapọ̀ mọ́ ikọ̀ Stamford Bridge pẹ̀lú owó tí èrè jẹ́ mílíọ̀nù mẹ́tàlélógún ó lé ìgbọ̀nrún owó pọ́ùn ẹ̀wẹ̀. Ànásà ti ilẹ̀ Saudi ti kéde ìbuwọ́lu atamátàsí Sadio Mane láti inú ikọ̀ Bayern Munich. Ọmọ ilẹ̀ Senegal tó jẹ́ agbábọ́ọ̀lù àgbáyé yìí ló jẹ́ agbábọ́ọ̀lù tó léwájú jùlọ léyìí tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó lówó tó jẹ́ ikọ̀ ti Saudi léyìí tí yóò sì pàdé apatakú ìrìnlẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó yege nínú ìdíje Bálọ́dọ̀ ìyẹn Cristiano Ronaldo. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé tó ti ń léṣe tí ìgbọ̀nyín láti ìkànnì Al-IyamoyeTv rédíò nílùú Abẹ́òkúta, ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á ṣe tí gbọ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ yóò gbùdé ìwọ́de lónìí lẹ́yìn tí ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn aṣojú ìjọba ṣe forí ṣánpọ́n. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn yóò ṣàyẹ̀wò fún àwọn tí yóò jẹ́ alábòjútó lónìí. Lẹ́ka ìròyìn okòwò ni a ti jẹ́ kó ní mọ̀ pé CBN pàṣẹ fún àwọn ilé ìfowópamọ́ pé kí wọ́n dẹ́kun láti máa já àwọn owó oníbàárà pẹ̀lú àṣẹ tí wọ́n ti pàṣáájú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè. Orílẹ̀-èdè Iran kéde ìsinmi ọlọ́jọ́ méjì látàrí ooru tó milémoko nílùú náà. Ní agbọ̀n eré ìdárayá, ikọ̀ Chelsea buwọ́ lu ìwé àdéhùn pẹ̀lú ọmọ ọdún mọ́kànlélógún ìyẹn Ugochukwu. Èmi Oladoke Adeolu náà ni mo ṣe àkójọpọ̀ ìròyìn yìí tí mo sì wá sí etí ìgbọ̀nwá. Ẹ ṣeun bí ẹ ṣe darapọ̀ wá ní gbogbo ìgbà. Ẹ máa yáṣẹ́ o.